obirin te lo mu kuro nile mama e ni kete to fe yin tan tori be se to to wa ngbadura oko mi gbudo surire oko mi gbudo ni lo siwaju oko mi gbudo begbe pe oko mi gbudo lowo lowo bi tawon egbe o wa bere si ni gbadura be lo ngbawe lo n tori oke kan bo sori oke keji tori ko le dara fun yin e wa dolola e dolowo tan adura egba le yin lori ninu kosi kosi ma lo n sabi yamo fun yin ninu ko je taaro ko ma je tosan be lo n bimo si lo n se aforiti olawade tan owowade tan to ye ko fe yinti ko ma gbadun yin e wa ni ko fit yin mo e wa ni ke fe yawo tele leyin the next eni okunrin e tubo ma ru aro chile ke to ma shamo kokon te ma nse fawo opirin ateranse eyan kan ni ateranse to gun ni mo ni ke sare so die leti eyan okunrin aya to ba yin jiya e ma gbagbe o nigba ti ore bade ti ola bade awon pe ni mo ni ki so iriri leti gbogbo eyan okunrin ire o.